bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtìjìyà àdópin ìyà o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé ayé òní kóró kálọ̀ dífá ọ̀run o láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé pọ́n gbá ó mà di láéláé pọ́n gbá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ dìde dìde bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ kò ní sún wa kò ní rẹ̀ wá tá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní ní dúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé oníkànnì o bí ẹ bá sùn ẹ gbé ọjọ́ ayọ̀ súnmọ́lé o. bí a bá kú tí a bá jí a ó mẹ́ni rè fẹ́ràn ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn aṣòótọ́ Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn Ìgbé o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn Ìgbé o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. wá ohùn alóore Odùduwà ló ń pè o ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, gbogbo ẹ̀yin tí ẹ wà ní Nàìjíríà mo kí yín, gbogbo ẹ̀yin tí ẹ wà lókè òkun gbogbo yín náà ni mo kí. Ojú tẹ́ fi ń wò mí yìí ò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ mi etí náà ò ní di lágbára Olódùà ọba òkè. Ẹ bá mi ké sí alára, ẹ ké sàjèrò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gbọ́n àga. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ètò Yorùbá Nation Now lórí BGI TV bàbá gbàgede mọ̀ tẹlifíṣàn ó tún ti dóde o. Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò tòní ó sì dá mi lójú pé àjẹdọ́ba ni ó jẹ́. Ẹ jẹ́ àjọ gbé agbada tòní kaná kájọ sí oúnjẹ náà, oúnjẹ aládùn ni o, kájọ gbé ọkọ̀ ojú omi tòní sójú agbami. Ẹ jẹ́ àjọ túkọ̀ tòní ó dá mi lójú gbangba wípé èbúté ayọ̀ òun náà lájà sí lágbára Olódùà ọba òkè. Kí n tó máa lọ ẹ jẹ́ dúpẹ́ bí mo ti máa ń dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi, ṣóun ló kú gbà mí láyè, òun ló jẹ́ kí n máa wí kẹ́ ẹ máa gbọ́, òun náà ló jẹ́ kí n máa rí kedere, ó fún mi lójú ó fún mi létí, kò yà mí lódì kò yà mí lárọ kò yà mí láfọ́jú, mo dúpẹ́ tèmi Olódùmarè. Bákan náà ni pé Ọlọ́run ọba ò jẹ́ kí wọ́n torí tèmi kó dígà kó ṣọ́fẹ̀ kí wọ́n láwọn ń lọ sinmi tó. Ọlọ́run mo dúpẹ́ o, bí wọ́n náà bá dúpẹ́ ọpẹ́ ti ẹ̀dà. Kí n tó máa bẹ́tò yìí lọ, ẹ wo bí tí wọ́n kọ subscribe sí kí ẹ bá mi tẹ̀. Ẹ̀yin tí ẹ bá ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ẹ ṣe bẹ́ẹ̀ lénìí kẹ́yìn náà ò dára wa. Bákan náà ni pé ẹ̀yin tí ẹ tún bá mi tẹ subscribe bẹ́ẹ̀ tí ń tẹ̀hún ẹ máa wo aago kan tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀,
aago yìí ni wọ́n ń pè ní notification bell. ṣe rí tí ẹ bá ti tẹ̀ gbogbo ìgbà tá a bá ti ń ṣe ètò ránṣẹ́ ní orí YouTube channel wa yìí lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa gbé alamí wá fún yín torí pé aago yìí ni wọ́n ń pè ní notification bell. ó wá rẹ̀yìn tí ẹ wà ní orí Facebook àwa náà wà ń bẹ̀ ẹ ṣáà lọ wo Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ eléyìí ní Facebook page wa. bákan náà ni pé a wà lórí Instagram ẹ lọ wo Gbàgede Ìmọ̀ _22 ẹ bá wà ń bẹ̀ ṣé wá ráwọn àyè méjèèjì yìí ẹ fọ́lò wa ni ẹ tẹ fọ́lò ń bẹ̀ kẹ́ ẹ fọ́lò wa. ojú tẹ fi wò mí yóò ní fọ́ etí tẹ sì fi gbọ́ mi ò ní di. ètò kan ètò Yorùbá Nation Now tó ń ṣojú gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ayé òun náà la gbé síta lónìí òun náà la bá wá òun náà la sì fẹ́ sọ. ní pápápá ká má sọ iléyá di lépẹ́ o ká má sọ iléyá ká má sọ di lépẹ́ ó yá ẹjẹ́ àjọ bẹ̀rẹ̀ ètò náà. mo rí àpilẹ̀kọ kan tí wọ́n fi ránṣẹ́ sí mi ó bà mí nínú jẹ́ gan-an ọ̀dọ̀ kò bà mí nínú jẹ́ púpọ̀ torí pé kò jọ mí lójú wọn ò ṣẹ̀ṣẹ̀ ń ṣe bí wọ́n ti máa ń ṣe fi ìyà jẹ Yorùbá òun náà ni àpilẹ̀kọ yìí kọ. tẹ́ ẹ bá gbàgbé ní ọ̀sẹ̀ tó kọjá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí wọ́n ṣe ìkéde wípé ohun tó ń jẹ́ owó àfikún epo jálá tí wọ́n máa ń fi kún epo jálá tí wọ́n pè ní oil subsidy wọ́n làwọn fẹ́ yọ kúrò páwọn tiẹ̀ ti yọ ni wọ́n làwọn ti yọ kúrò nínú epo wọ́n ní ṣùgbọ́n àwọn ò wá fi 5,000 tá à ń pè ní 5,000 wọ́n làwọn ò fi rọ́pò fún àwọn tó kùṣẹ́ àwọn ò máa fi ràn wọ́n lọ́wọ́ bóṣooṣù ni o bọ́dọọdún ni o bójoojúmọ́ ni bọ́sọ̀ọ̀sẹ̀ ni èmi ò lè sọ torí wọn ò sọ síbẹ̀ ṣùgbọ́n wọ́n láwọn ò máa fún àwọn tí wọ́n jẹ́ akúṣẹ̀ wọ́n láwọn ò máa fún wọn lẹ́gbẹ̀rún márùn-ún. ohun tó wá yà mí lẹ́nu lórí owó yẹn ni pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé mínísítà tọ́rọ̀ kàn mínísítà yìí jáde o ẹ̀rí bí mo ti ń ka ìwé náà látàárọ̀ ó bà mí nínú jẹ́ gan. mínísítà yìí sọ pé ó ní owó tí a fẹ́ pín yìí o ó láwọn akúṣẹ̀ tó wà nílẹ̀ nọ́ọ̀tì nìkan tó wà nílẹ̀ àríwá nìkan láàfún lówó yìí o ó láàní fún àwọn tí wọ́n wà ní gúúsù Nàìjíríà ìyẹn south. ó wá ní ìdí ni pé ó ní àwọn tí wọ́n wà ní south yẹn nípa àwọn tí wọ́n wà ní gúúsù ó ní wọ́n ní ẹbí tó pọ̀ o nílùú òyìnbó tó jẹ́ pé wọ́n lè tẹ́kì àwọn. ta ló sọ bẹ́ẹ̀? Shadia Farouk ẹni tó jẹ́ mínísítà fún ètò humanitarian affairs ètò àánú fún ẹ̀dá ní Nàìjíríà. Shadia Farouk òun ló sọ bẹ́ẹ̀. àwòrán obìnrin ilẹ̀ ń wò yìí nígbà tí mo rí ọ̀rọ̀ yìí orí mi tanná lẹ̀ wípé àwọn tí wọ́n wà nílẹ̀ Haúsá nìkan làwọn ò fún ní 5,000 ẹgbẹ̀rún márùn-ún yìí o kò sí fún àwọn tí wọ́n wà nílẹ̀ kò sí fáwọn tá a wà nísàlẹ̀ àfàwọn tí wọ́n wà lókè ọ̀yà. wọ́n ní pẹ́pẹ́sẹ́ o àwọn mọ̀pákúṣẹ̀ wà nísàlẹ̀ náà àmọ́ àwọn ará àsàlẹ̀ ní àwọn tó pọ̀ nílùú òyìnbó. tó bá yá nìsín tí a bá sọ̀rọ̀ àwọn kan á máa sọ pé wọ́n Nàìjíríà láwà. ẹ gbọ́ ṣé wọ́n Nàìjíríà ni? irú ọ̀rọ̀ tí mínísítà yìí sọ alámòjútó iléeṣẹ́ kan nílé yìí o tí Nàìjíríà yàn síbẹ̀ ló ń lanu sọrú tó ń sọ lẹ́nu yìí. ẹ gbọ́ ṣé lóòótọ́ la jẹ́ wọ́n Nàìjíríà? táwọn èèyàn bá wá sọ pé àwọn fẹ́ lọ ẹ ní kí wọ́n má lọ wọ́n dá Nàìjíríà rú ni. ẹjọ́ ẹ bá wa bí wọ́n pín owó tí wọ́n fẹ́ máa pín yìí níbo ni wọ́n ti ń pawó yẹn wọlé.
bí kì í bá ṣèsàlẹ̀ wọ́n pawó epo ní south àti inú south west ń bí àwọn ìlú kan wà ní south west tí wọ́n ń rí epo wà dáadáa ń bẹ̀. gbogbo ọrọ̀ ajé nàìjíríà tó kù ilẹ̀ yorùbá yìí ló kù sí. ẹjọ́ ẹ wá sọ fún mi south east south west olóní ọrọ̀ tẹ́ fẹ́ máa pín yìí o ẹ wá ní pé 5,000 yẹn o bó ti hùn kó kéré tó ẹ̀tọ́ àwọn tí wọ́n jẹ́ àkúṣe ilẹ̀ yorùbá náà ni. ẹ wá sọ pé owó yẹn ò sí fún ọmọ yorùbá o àfàwọn ọmọ ilẹ̀ haúsá tó bá dówó náà jù bẹ́ẹ̀ lọ ni bí wọ́n ṣe máa fi mọ nílẹ̀ haúsá nìyẹn. ǹjẹ́ jẹ́ mọ̀ pé àkọ́kọ́ wá búbù ní nàìjíríà yìí ìyẹn ni pé first tenor fúnjọba kan ṣe lọ́wọ́ yìí ṣé mọ̀ pé wọ́n fún àwọn kan ní di ọ̀la ọ̀sẹ̀ wọ́n fún àwọn kan ní ẹgbẹ̀rún mẹ́wàá lóṣooṣù nínú àwọn obìnrin àtọkùnrin láwọn àgbàlagbà nílẹ̀ haúsá tí wọn ò dẹ̀ fáwọn kankan lẹ̀ yorùbá bí wọ́n bá yín sọ̀rọ̀ yóò ń ṣẹlẹ̀. owó tí wọ́n wá ń sọ yìí nísìn wọ́n tún máa wá tún fi kún àdẹgbẹ̀rún 15 lóṣooṣù láìgbé láìfà fún àwọn àgbàlagbà ń bẹ̀ fáwọn kan tó dákúṣẹ̀. wọ́n wá láwọn mọ̀ pàkúṣẹ̀ wà nílẹ̀ yorùbá lóòótọ́ àmọ́ àwọn yorùbá àwọn yíbò àwọn south àwọn tó sàjẹ́ south wọ́n láwọn èèyàn ń lo òyìnbó tí wọ́n máa wárí sí ọ̀rọ̀ wọn tí wọ́n máa ṣèrànlọ́wọ́ fún wọn. yorùbá ní ẹjẹ́ àtibì ìṣáná kí èso ògùn ara tó ń ṣẹlẹ̀ ló fojú hàn yìí àní wọ́n rí ìran kan bí ẹrú ó là ń sọ yìí wọ́n rí ìran kan bí ẹrú sẹ́ẹ̀ wọ́n rí ìran kan wípé dandan la gbọ́dọ̀ yàn wọ́n jẹ nígbàtí mínísítà ò bá bẹ̀rù láti sọrú eléyìí kí ni wọ́n ń perú ẹ̀ cheating ẹ̀yànjẹ. káwọn àgbàlagbà wá dìde nílẹ̀ yorùbá káwọn náà wá yarí pé kò jọ o àwọn tó kùsẹ̀ wà lọ́dọ̀ tiwa náà ó sì di dandan òyìnbó ní gbogbo ohun tó bá dáa fún goose wọn ló dáa fún ganja what is good for the goose is good for the ganja báwọn ẹ bá ń pòwe yẹn lẹ́yìnbó ohun tó bóyè tó bá kára àwo ni ó di dandan kó kárẹ́ ẹ̀dẹ́ tó bá mú yín fún àwọn kan ní ilẹ̀ àrèwá ó ti dandan kẹ́ ẹ fún àwọn kan náà ní gúúsù ó wá yà mí lẹ́nu o ń tà ń rí ṣé ẹ wá rí towó yìí gangan nìkan kọ́ lèmi ṣe ń sọ̀rọ̀ torówó yẹn kéré jọjọ àmọ́ bo ni wọ́n ti fẹ́ rí owó tó fẹ́ pín ló ń ká mi lára owó Yorùbá ni owó tí wọ́n ń pa nílùú wa ni owó tí wọ́n ń pa lọ́dọ̀ wa wọ́n àìmọyerú ẹ̀ tá gbọ́ àìmọyerú ẹ̀ ńláńlá tó tiẹ̀ jẹ́ ńláńlá tí wọ́n fi ń tọ́jú àwọn ọmọ wọn tó fi ń túlù tí wọ́n ṣe ẹ̀rí bí bó ṣe rí àìmọye títì nílẹ̀ Yorùbá tó ń bẹ̀bẹ̀ fún àtúnṣe tó jẹ́ pé kòtò tó wà ń bẹ̀ tí ẹ bá ju odidi mọ́tò sí ẹ wà tì irú títì bẹ́ẹ̀ wà nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé kòtò tó wà láàrin títì yẹsẹ́ títì dẹni àwọn èèyàn sì lọ́nà míì tí wọ́n fẹ́ gbà àfi kán máa kó sí bẹ́ẹ̀ tójú àìmọye irú ẹ̀ ta ti fi hàn wá bí oṣù kan sẹ́yìn àbọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn ni mo gbé kan wá tó jẹ́ pé àwọn C20 àwọn orí ẹ̀ báyìí ni lójú títì torí pójú ẹ̀ kan ṣòro ẹ̀ ń bò jẹ́ pé títì fúnra ẹ̀ gan ó ti di kànga òjò tún wá rọ̀ sí àwọn èèyàn sì lọ́nà míì tán fẹ́ gbà láàrin Èkó sábẹ́kúta ni títì ọ̀hún wà ó kẹ́ nífẹ̀ẹ́ tó ṣe tẹ́ ẹ bá bá gọ́fúnà Èkó sọ̀rọ̀ á ní federal road ni bẹ́ẹ̀ bá bá gọ́fúnà Ògùn state sọ̀rọ̀ wọ́n á ní federal road ni táwọn bá sì fowó àwọn tó ṣe federal ò ní sanwó fáwọn padà tó ní pé kò kú sínú bọ́jẹ̀tì Nàìjíríà pé àwọn ó ṣọ̀nà fúnlẹ̀ Yorùbá ó rèé o ẹ̀yin wọn Nàìjíríà
mínísítà ló fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ yìí, ẹni bá nírọ́ ni mò ń pa ẹ sá mẹ́sẹ̀gì mi máa sẹ́ndì ẹ̀ sí yín, máa sẹ́ndì ẹ̀ sórí whatsapp yín. ẹnjìníà bá ń gbé fọ́tò yẹn ó dídí capture ẹ̀ báyìí ni wọ́n sẹ́ndì ẹ̀ sí mi, mo fojú ara mi kà á. Kò ṣe pé bóyá yọ sọ ṣàmọ̀ pé téèyàn bá fẹ́ ṣe nǹkan kọ̀rọ̀ èyí ò yọ sọ láàrin ara wọn, wọ́n dídí sọ jáde ni tó ṣe gbọ́ sétí ṣá. Tí àwọn èèyàn tiwa tó wà ń lo òyìnbó yẹn àwọn ń ká owó lójú títì ni, tí wọ́n sọ pé àwọn Yorùbá wọ́n ní ewu wọ́n láwọn èèyàn nílùú òyìnbó tí wọ́n máa ràn wọ́n lọ́wọ́. Haúsá ò léèyàn nílùú òyìnbó, àwọn èèyàn wọn kọ́ ni wọ́n pọ̀ lẹ́mbàsì Nàìjíríà. Ẹ lọ Saudi àìmọye Haúsá ló wà ńbẹ̀, ẹ lọ Kọ́tọ̀rù àìmọye Haúsá ló wà ńbẹ̀. Wọ́n ṣẹ́rú o, èèpọ̀ lọ sọmọ ọ̀dọ̀ tí èèpọ̀ lọ ṣiṣẹ́ kan tí ò ní mí ní o, wọ́n lọ náwó Nàìjíríà ńbẹ̀ ni o. Tó bá yẹ máa sọ pé wọ́n Nàìjíríà wọ́n Nàìjíríà ló yẹ ká máa pè é. Ọlọ́run má ṣe wá ní òpùrọ́, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó jìríyà. Nínú ẹlẹ́ẹ̀kejì Gumi sọ pé látòní lọ òun ò lọ bá àwọn bandit, òun ò lọ bá wọn nú igbó wọn tán sápamọ́ sí mọ́, òun ò ní máa bá wọn negotiate mọ́ àtàwọn Boko Haram. Mo rẹ́rìn títí gbà tí mo rí fídíò yẹn, mo rẹ́rìn títí mo mi rí. Ọmọkùnrin kan ṣe tóhun nílùú yìí kò dẹ̀sẹ̀ tó lè mú. Àmọ́ tó dé mi lójú ni pé pẹ́nìkan wà tọ́lọ́run ò lè mú, irọ́ ni o. Ọlọ́run wà ńbẹ̀ tó wo gbogbo wa tí ó sì mú ẹni bá ṣe bí, ẹni bá dalẹ̀ mo mọ̀ pé Ọlọ́run ó mú. Gumi ò lè escape gbogbo tó ń ṣe yìí nígbà tásìkò bá tó. Ìgbòho wà níbi tó wà, Nnamdi Kanu wà níbi tó wà. Gumi wá ń rìn káàkiri lọ́fẹ̀ẹ́ nílùú, ó ń sọ gbogbo ohun tó lè dá lùrú pátápátá, wọn ò mú fún yẹn. Wọ́n ní kó máa free lọ nílùú tó ó yọ lọ́hun, ó sì dá mi lójú kó yọ lọ́hun. Pẹ́nìkan sì wà tọ́lọ́hun ò lè mú, irọ́ ni. Ẹ wo tó táwọn ọlọ́pàá sì ń pa nílùú yìí. Arábìnrin kan kódà kéèsì ẹ̀ ni mò ń kà gbogbo ìgbà tí mo wọlé yìí, torí pé ọ̀rọ̀ yẹn ó jẹ́ ọ̀rọ̀ tó yà mí lẹ́nu. Arábìnrin yìí wọ́n ní ọlọ́pàá arrest òun àtọmọ ẹ̀. Kódà obìnrin ó ti pé 60 ọdún 60 years. Orúkọ ẹ̀ jẹ́ Esther Ibere. Ó ní wọ́n mú òun ní Ẹgbẹ́dá, wọ́n sì mú lọ sí Ẹgbẹ́dá police station l'Ékòó. Ó ní kí ni nǹkan tán láwọn ṣe, ó ní àwọn kan dédé rìn lọ ni wọ́n bá mú òun àtọmọ òun obìnrin. Orúkọ ọmọbìnrin jẹ́ Success. Ó ní bí wọ́n ti máa wọn rèé o láìṣẹ̀ láìrò. Ó ní wọ́n bá ti àwọn mọ́lé, wọ́n wá gba fóònù ọwọ́ Success. Ọlọ́pàá wá mú fóònù ìlọlé tara ẹ̀, ó lò ó. Ó ní ṣàdédé jọkàn lọ́lọ́pàá ìdé, ó láṣọ ti yẹ àkáǹtì ọmọ òun wò látorí fóònù. Ló bá sọ pé àfi káwọn san 200,000 torí pọ́mọ òun lówó ní àkáǹtì. Wọ́n gba 200, ó ní wọ́n ní káwọn san 200,000 pé káwọn tó gba béèlì láìṣẹ̀ láìrò. Ọlọ́run wá sọ fún wọn pé bo ni káwọn ti rí. Ó ló sọ pé ìyá fóònù ọwọ́ òun yìí tó jẹ́ tọmọ ẹ̀, ó ló sọ pé 200,000 naira ẹ lè san dáadáa torí òun ti rí pé ó lówó lọ́wọ́ ní àkáǹtì. Ó ní kó tó gbà yìí rárá, ó náà sọ ọmọ òun di ẹrú ní inú bẹ̀. Tó bẹ̀rẹ̀ sí ní ràn òun ló máa fọpó, òun ló máa fọmọ́ fọ abọ́, ló máa fọ gbáfàwo, ló máa gbálẹ̀, ló ń fọṣọ wọn pàápàá. Ìlú tó lọ́ba tó níjòyè, wọ́n wá sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lọ́wọ́ wọn ṣe tó ń wọ̀n. Ká má fa ọ̀rọ̀ gùn,
wọ́n tẹ̀lé wọn dé POS o, wọ́n mú success lọ POS, ó sì withdraw 100,000 naira fún wọn ní police station Èkó ní Ẹgbẹ́dá. torí alẹ́ rẹ́ni tó fẹ́ sọ pé rọ́ ni tàbí ẹni tó fẹ́ investigate, police station Ẹgbẹ́dá ni o, wọ́n gba 100,000 naira lọ́wọ́ wọn, lọ́wọ́ ìyá yẹn. Ọmọ ẹ̀ ló mú wọn lọ sí POS tán fi lọ gbà á. ìyẹn nìkan kọ́, ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílùú yìí lọ́wọ́lọ́wọ́ sí. ọ̀dọ̀ ìṣẹ̀lẹ̀ lákọ́là ń sọ yìí, àmọ́ ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí Timothy Adégòkè lórí ọ̀rọ̀ òun àti Adédoyin Abdulrahman, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn méjèèjì. àfikọ́ lọ ń ṣàánú wa o. kí ni ká wá pé gbogbo nǹkan ṣe yìí? kí ni ká pé gbogbo nǹkan táwọn ọlọ́pàá ṣe? kódà síra wọn wọ́n ń ṣe, sí ara wọn wọ́n ń ṣe, sí ara wọn wọ́n ń ṣe bẹ́ẹ̀ láàrin ara wọn. tó bá ti rí pàwọn rẹ́dì láti gba àbọ̀dè, ẹnìkan nú àwọn fẹ́ ṣe ẹni tó dá, wọ́n fẹ́ náìsì wọn kó bá. irú ìlú wo là ń lò yìí ná? a ní ààbò látọwọ́ ọlọ́pàá, a ní ààbò látọwọ́ army, a ní ààbò látọwọ́ air force, a ní ààbò látọwọ́ custom, tátúwà láláàbò lẹ́yìn ká dúró tọ́lọ́run wa jẹ́jẹ́ kó máa dáàbò ẹ̀bù wa. oníkálùkù kọ̀ sọ̀rọ̀ ẹ̀dí ẹja lẹ́jà jẹ sanra nílùú yìí. ẹ̀dẹ̀ mú ẹni ẹlẹ́ni tí ó ṣẹ̀ ẹgbẹ́ pa ẹgbẹ́ sátìmọ́lé láìṣẹ̀ láìrò, ẹ̀yin ba ayé jẹ́ kiri. ẹ̀bọ́ Ọlọ́run ń wò wá, bẹ́ẹ̀yàn kan ò rí wa, Ọlọ́run rí wa. mo mọ̀ pé kò sí tí Ọlọ́run ọba ò lè ṣe, kò sì sẹ́ni tí ò lè mú. àbí ṣáà mọ̀ bó ṣe ń lọ ni? ẹ ṣáà rò pé rọ́ ni? wọ́n lọ rọ́ọ̀bù bìkan, wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹnìkan, ẹni ìdẹ́ lọ police station, ó lọ sọ. ẹni tó wà ní duty gbà yẹn, ìyẹn take up case yẹn. wọ́n dààmú wọ́n rí pé kẹ́fì létí Àbújá, létí Jos ó ní mọ́tò yẹn wà láti Ìlọrin. wọ́n gbìyànjú, wọ́n lọ track mọ́tò yìí pẹ̀lú dókítà tó wá fẹjọ́ sùn. wọ́n arrest ẹni tó bá mọ́tò, kódà wà ìmọ̀ye mọ́tò ni wọ́n bá lé ẹ̀ tó jẹ́ kó tó jí gbé. lélẹ̀ tó confirm pé lódodo ni òun jí mọ́tò gbé ni. kódà mọ́tò ẹni tí wọ́n wà iná wọn bá ń bẹ̀. wọ́n dẹ̀ gbé ẹni yẹn, wọ́n gbé olè yẹn, wọ́n gbé dé Ìlọrin. wọ́n ní ṣàdédé lọ́lọ́pàá kan bá wá bá IPO kéèsì yẹn pé mo ní interest nínú kéèsì yẹn, ẹ̀gbọ́n mi làwọn tó mú, fi wọ́n lẹ̀. ó lóun lẹ́gbọ̀n yín. ṣáàkì má fọ̀rọ̀ gùn, wọ́n fi 8 million bẹ àwọn tí wọ́n wà ní charge kéèsì yẹn, àwọn yẹn láwọn ò gbà. wọ́n padà rákòbá o, ọlọ́pàá kó bá wọn o. ṣé bó ṣe yẹ ká máa ṣe ìlú yìí rèé? ṣe ń ta aṣọ Nàìjíríà dàrí? àwa fẹ́ kódodo ti ẹ̀ rí kórìíta mọ́ rárá. olódodo wà lẹ́ní mọ́ rárá, olódodo lẹ́nu mọ́ rárá. àfòpùrọ̀, àfọ̀bàyéjẹ́. ọ̀rọ̀ tí mò ń sọ yìí, èmi kọ́ ni mo kì í ṣe pé mo rorí sọ, ó wà nínú fídíò lákọọ́lẹ̀ ni. ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn ọlọ́pàá tó ṣẹlẹ̀ sí gan-an. mò ń bọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. We don't trust the Nigerian police again because we don't know what will happen for an offense we never committed. We were being detained, tortured for 15 good days in the cell, A division cell, without doing nothing. It was later, when we were in the cell, we had the commissioner of police gave order for us to be released after dismissal. Because I rejected 8 million naira bribe from my boss in the system. Because I rejected the money, you now frame me up. I was unjustly dismissed from the force by refusing to compromise the armed robbery case when I was offered the sum of 8 million naira
from a top senior police officer. Sometimes in the month of December 2018, one Dr. Abdulrazak Omawumi came to our office that he was robbed of his car and with other valuables. We swung into action, but we gave him time. 2019, August, we saw the signal, we saw the location of the vehicle, and the location of the vehicle was reading Kefi, Nasarawa State. We called the doctor to inform him of the location of his stolen vehicle. He came, we told him the location of the vehicle, and he agreed to follow us to the Nasarawa State. On getting to Nasarawa State, along with the complainant, Dr. Omowumi, doctor's cars were recovered, along with 4 different stolen cars that were stolen by the same suspect. Eventually, when we took those suspects to Kwara State Command, one woman sergeant approached us, Ajibola Tawa, a serving police officer under communication in Kwara State Command. So he approached us that those suspects that we brought are brothers. Well, we should try and assist her. Which I told her that this is a robbery case and we are still investigating the case. The second morning, on getting to the cell to feed the suspect, I met Tawa, Ajibola, woman sergeant, serving in communication, along with Supo Ali Abdulkadri, ASP, serving in State CID, who is now the OC in Ajadi's farm in Ilorin, the gang leader, the armed robbery the gang leader, discussing with the suspect, John Opagbile, in the cell. I challenged them that why are they talking to my suspect without informing me? From there, I took the 2 of them before the Okasanmi Ajayi, SP, the PPRO. I narrate all what happened in the cell to them. And the PPRO, Ajayi Okasanmi, immediately went to the CP, the Kayode Egbetokun, to complain to him. Immediately, the Commissioner of Police, the Kayode Egbetokun, ordered the detention of the Tawa Ajibola and Ali Abdulkadri in the cell. The second day, I went to the PPRO, and the PPRO chose me and one Sergeant Oyebami to follow Abdulkadri, Supo, Ali to arrest Ajadi, the gang leader of those armed robbers, in Ilorin. On getting to the place, we fixed a time to meet at that junction. Within 2 minutes, we saw Ajadi coming, and Supo Ali Abdulkadri moved close to him in the car and entered through the car. And both of them drove away that very night. That's all we've seen that very night. That's how Ajadi escaped that very night. We went back to the office to meet the PPRO and complained to him that Supo Ali Abdulkadri refused to arrest Ajadi and hand over to us, as claimed in your office. The PPRO asked us to go, myself and Ayobami. We left the office. The next morning, Supo Ali Abdulkadri and Supo Kola and Tawa called Corporal Babatunde Glorious that they were interested in that case, that they would do all their possible best to quench or for the case to die down, that they are ready to offer us the sum of 8 million naira. That's how they discussed it.
we both left. We discussed the same issue as they said. We met, we took the matter before the PPRO, myself and Corporal Babatunde. We informed the PPRO, Ajayi Okasomin SP. Before the Assistant Commissioner of Police, Oyeleye Adegboyega, sent a signal to our office to transfer the case file to his office, not to state CID. He personally called myself, the Babatunde Glorious, because we were both the IPO and the tracker of that office, of the same case. He called us to his office and said, what do we want over this case? And we told him, sir, you are our boss, you are our oga. This is a case of car theft, which those guys normally use military uniform to rob and snatch cars from innocent Nigerians. That's how we explained to the AC. He now said, since we have recovered the stolen car, which we tracked down to Nasarawa, we should release the car, the rest car, to those guys and release those guys to go. And we told him, sir, let's try and recover the rest cars. That's how he drove us out from his office. The next thing we'll see, after 2 days, he sent us a signal that we should transfer the case file of the said car theft, the armed robbery case, to his personal office, not to state CID. That we should transfer it to his office, the exhibit, the case file, and the suspect to his office on so date. We met with the PPRO. The PPRO went to the CP, the Kayode Egbetokun, then CP. And this what happened. The CP asked us to ignore the signal, that we should not act on the signal. After a week, we saw a signal from Jefta that we should come to his office again, myself and Babatunde Glorious. On getting to his office, he asked me to go again. And I left. The next thing I heard, Babatunde Glorious has been detained. I was alleged that I stole suspect phone in this. I converted suspect's phone to my own use. How? Did I remove the suspect's SIM from the phone? Did I use it to make call? Or did they even recover the phone from my hand? Why lies? Why? Because you want to achieve your criminal act. The second day, I was asked to come down to Ilorin. I left Lagos the second day to Ilorin. On getting to Ilorin, Babatunde was released. I was detained in the cell. Before I know, they brought Babatunde to come and join me. The next thing, the Jefta, Assistant Commissioner of Police, Jefta, Sanuel Timonge, ordered us to be handcuffed, tortured for a case I never commit. For doing the right thing, we were being handcuffed, tortured in the presence of Awogbemi Samuel, Olayinka, and Rilwan Fatai Olariwaju, my former suspect in a case of fraud. For 15 good days, our family were not allowed to see us. I don't know that doing the right thing in the police force is an offense. The next thing, Woman Sergeant Ajibola Tawa came to our office and confronted myself and Babatunde Glorious that if our mother, our parents don't want to mourn us, we should desist from this armed robbery case. That we should desist from this armed robbery case. He said it 3 times. We should desist from this armed robbery case. Or else, himself and Adegboyega Oyeleye, the Assistant Commissioner of Police in charge of admin, will dismiss us. The Supo Akandu SP show us a text message from Assistant Commissioner of Police Oyeleye that we should be dismissed by all costs. He should not allow our witness to show face and give witnesses. We asked him, Oga, since they asked you
to do that, go ahead and do it. After the dismissal letter was issued to us in the office, the PPRO called us to come to the office. And we went to him. That was the day we took our uniform to the provost office. And the provost refused to take it. That very day was on the 15th. When the Assistant Commissioner of Police signed the signal that we should interview him on the 17th. We have the signal with us. We should interview him over the robbery case. That we refuse to release those cars to those armed robbery. After robbers have been released from the prison, we went to his office. That was when he now confronted us. That he has warned us. Myself and Babatunde Glorious went to his office and he said it in our presence that he has warned us to desist from this robbery case. That can you see that is the one in charge of the command. That we should go to hell, go to anywhere we want. That is in charge of the command. That is in charge of the command. That's how we left the office. We submit the necessary documents, the case file with us. We hand over to the next senior man in the office and we left. And the PPRO later called us again. That the CP seriously want to see us. And we said, sir, we cannot come because we don't trust the system again. We don't trust the Nigerian police again. Because we don't know what will happen. For an offense we never committed. We were being detained, tortured for 15 good days in the cell, A division cell, without doing nothing. Because I rejected 8 million naira bribe from my boss in the system. Police officers, they have name, we have their voice record. Because I rejected the money, you now frame me up. You said those suspects did not commit any offense. My point is this. All what we stated here, if there is any iota of lie in it, I want the Nigeria Police Force to prosecute me for giving false information and misleading the general public. All what I needed most is justice. Life has become so difficult since I was dismissed. Immediately they stopped my salary. But I still thank God. But I want the Nigerians, the police authority, to look into the matter and do the needful. God bless Nigeria. I will want my father, my boss, the IGP, in person of Baba Alikali, to please, because of God, assign another investigator to please investigate these two cases. And if I personally am guilty of the offense, I'm ready. To mention, and the outcome of the investigation led to their being tried and their dismissal. They have taken a legal step that a policeman is supposed to take if he is unjustly treated, and that is to complain to the higher authority through a petition, and I believe they have done that, and that is in the process. So I will not be competent to comment on that matter. And to the best of my knowledge, as a policeman, we know the normal thing to do in this kind of a case, not to go into press and the rest of that. I know everybody has his own right, but the best thing to do is what they have done earlier, which I am aware of, that the matter has been, they have written a petition to the first headquarters, and the commander has received a signal, and I believe the proceedings have been transferred to the first headquarters. A case that has happened, a case that judgment has been given at the state, a case
case that appeal has been written, the IG has been put on notice of that matter, is now completely out of my competence to comment on. That's why I told you the work in Kwara State, they were alleged to have done one or two things, and based on that, they were tried. If they have any reason to say that trial is not competently done, the best thing to do is to write an appeal, which everybody in the force is aware of. They will write an appeal, and I believe they must have written an appeal, and that matter is presently at the fourth headquarters. If all these things they are telling you is actually what they think is wrong with their trial, they can also put it in their petition to fourth headquarters, which the police will know what to do. Not for you to be interrogating me and be asking me what is happening or what I have nothing to do. Èrò tó ń lọ sókè òkun ẹ̀yìn dà. Ságbàsúlà àti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o! Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Force Excellent Able Travels and Tours Limited wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. Force Excellent Able Travels and Tours Limited àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. ẹ sì lè tẹ àtẹ̀ránṣẹ́ sórí +639-174-163-562. wọ́n wà ní nọ́mbà 45 Shokenway Òkè Ìjẹun Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. Force Excellent Able Travels and Tours Limited. ìrìn àjò dìrọ̀. ẹgbọ́n tó tí wọ́n fira wọn pa lù yìí, ibi tá a bá Nàìjíríà jẹ́ délẹ̀ rí yìí o. Gbowó kọ́bẹ́ mi ò gbowó kọ́bẹ́, mo fẹ́ dúró lórí òdodo ni. Ó di ń tà ń tini mọ́lé fún, ó di ń tà ń gba ibi tá a ti ń jẹ tá a ti ń mu lọ́wọ́ ẹni. Níbo la bára wa Nàìjíríà lónìí? Níbo la bára wa? Kí ló dé? Kí ló dé tó jẹ́ pé lóòótọ́ kì í lẹ́ni? Kí ló dé tó jẹ́ pé kò sí òdodo mọ́ lórí ilẹ̀ yìí mọ́ rárá báyìí? Ẹnìkan pè mí lónìí, ó lóun lọ kí ọmọ òun ní Ghana, ọmọ Yorùbá sì ni. Ó lóun ti wá fọkàn sí pé tóun bá kú ti kó Ghana o, kóun máa fẹsẹ̀ kan bọ̀ ní Nàìjíríà, ṣóun ti délùú ìtìpẹ́, Amẹ́ríkà ni tọ̀hún gbé. Ó lóun ṣoṣù kan pẹ̀lú ọmọ òun ní Ghana, kóun dẹ̀ máa padà bọ̀ Nàìjíríà lọ́mọ bá bùṣọ. Bàbá mi ò ní fojú sunkún yín báyìí, ẹ ṣàánú mi, ẹ má lọ. Nàìjíríà ò ṣe bí tẹ́ lè tẹ̀líwọ̀ báyìí. Bàbá lòun fi lógún òfin lọ́gbọ̀n, ọmọ pé ọ̀rẹ́ tí òun olóhùn bá ló dáa, ohun ènìyàn lóhun Ọlọ́run, kó má sì débẹ̀ lóòótọ́ kó má dì tó máa gbé òun pa. Ẹ wo bí tá a bára wá Nàìjíríà. Nígbà tí arákùnrin sọ ọ̀rọ̀ yìí bà mí nínú jẹ́ gan-an. Mo wò pé Nàìjíríà táwọn èèyàn ti ń wọlé tí wọ́n ti ń jáde tẹ́lẹ̀, ṣáwọn èèyàn ṣẹ̀ wá lu òyìnbó ni. Ó di tó jẹ́ párá lu òyìnbó, wọ́n lè kú gìrì wálé mọ́. Kódà tí wọ́n bá máa wá nílùú àbínibí, ó di kí wọ́n máa yọ wá. Ẹ wo bí tá a bára wa nílùú yìí, òdodo ò sí nílùú mọ́. Mi mọ̀ bí mo tó ṣe lè sọ. Kì í ṣe tí wọ́n fi òtá àfòdodo ṣèlú mọ́ rárá. Àfirọ́, àfi ká máa fi rọ́ lẹ òótọ́ lójú. Àwọn méjèèjì tí wọ́n wà níbi tán wà yìí náà, àìṣòdodo ní, àìnífẹ̀ẹ́ sódodo. Ẹni àwọn èèyàn lára, a sì ráwọn tó dìde nílùú wọn pé ìtẹ́ ni wá lára tó, ìtẹ́ chance wá tó. A kì í ṣerú ìtẹ́ lò wá bí ìlú ẹrú tó, ẹni kí wọ́n gbẹ́nu sọ àfikẹ́ gbé wọn pa. Àìṣòdodo náà ní. Kò sí yàtọ̀ lóyè gbòójẹ́ níbi tó wà ẹ̀, ìyà ìṣòdodo ní. Ìyà ìfẹ́ gbọ́ òdodo látẹnu aráàlú sí àwọn tó jó lórí.
àwọn tó jó lórí ò fẹ́ gbọ́ òdodo mọ́ rárá, bá ò fẹ́ kó òdodo sáà tiẹ̀ lẹ́nu mọ́ nílùú yìí, kó ṣàjẹ̀rọ́ ká sáà máa fi rọ́bà lùjẹ́ ẹ̀yà la fẹ́. Ọlọ́run ó ṣàánú wa o. Ṣé ń tàwò yìí dáa? Ó tó àyè kan wọ́n ní kí wọ́n gba 8 million ẹgbẹ̀rún mẹ́jọ mílíọ̀nù mẹ́jọ náírà. Ṣé táwọn méjèèjì bá gbà tó pin ní 4 million tí wọ́n bá fi ra mọ́tò tí mọ́tò náà bá lásìlẹ̀ tó jò ló pa wọ́n kọ́, tó sì ti fẹjọ́ ṣègbè? Tàbí tó jẹ́ pé wọ́n fi kọ́lé ní ó tiẹ̀ tí kò jẹ́ 4 million kan lé mọ́ Nàìjíríà lónìí, àmọ́ káàtì ẹ̀ náà fi kọ́lé, kan wówó kún kan fi kọ́lé, bílíọ̀nù bá wó pa wọ́n kọ́. Kò sí tẹ̀yàn fi rú owó bẹ́ẹ̀ ṣe. Ẹnìkan kì í fi owó ẹkún ra ọjà ìrìn. Tírú ẹ̀ bá wá ṣẹlẹ̀ táwọn èèyàn láwọn fẹ́ dúró lórí òdodo, tó wá jẹ́ pé bí wọ́n ti kúrò lẹ́nu jẹ wọn lẹ bá wọn wá, ẹ̀yin nu Ọlọ́run nu. Ẹ lè kú gìrì sọ pé nǹkan kan ṣẹlẹ̀ jẹ́ lọ police station rárá o. Ibi tọ́rọ̀ ìlú ìdé nísìn, lọ police station kẹ̀ tó bá ṣọ́ra. Ńgbọ́ ọlọ́pàá ti ẹ̀ ń sọ fún àwọn ẹbí àwọn tí Fúlàní gbé pé ẹ tètè lọ sanwó fún wọn kan tó pẹ́ bí yín. Ọlọ́pàá ẹjọ́ ta tó wá lókun di ààbò. Nígbà kan báràkì lọ ní sójà máa ń wà, àwọn ológun báràkì ni wọ́n wà, wọ́n ètí ẹ̀ ní ìkọ̀kọ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú rárá. Lónìí nǹkan gbóná wà, káyìnbọn pa wọ́n ní Lẹ́kí lẹ́sàsì, ẹ̀ẹ́bọ̀ lógun títì tí ó máa gbowó kọ́bẹ́ tí ó dúró tọlọ́pàá, ẹ̀ tí ìrírí ó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ bá dé checking point kan, àwọn míì ti ẹ̀wà tó jẹ́ kìdó ológun ni ó wà checking point, àfi bí ọlọ́pàá ológun tó dìhà ogun mọ́ra lẹ́ẹ̀bà láàrin títì. Gbogbo ẹ̀ tí ẹ̀ ṣe wá dóòdì báyìí nílùú tá a wà iná. Ológun gangan lẹ́ẹ̀bà láàrin títì tí ó máa gbowó kọ́bẹ́. Ẹ̀kọ́ ni wọ́n tí wọ́n gbé bọ̀dá ní ẹ̀ ní mọ́ tán ṣe ń bẹ̀. Ibẹ̀ kìí sì ṣe báràkì, bẹ́ẹ̀ ni kìí ṣe ṣùtì rẹ́ǹjì. Ibi tá a bàlú ìjẹ́dé rèé o. Ibi tí wọ́n ba ìlú ìjẹ́dé, torí mi ò bá wọn bàlú jẹ́, ibi tí wọ́n ba ìlú ìjẹ́dé lẹ rí. Ẹ wo fídíò tá a wò tán yẹn, ṣó ṣe é gbọ́ sétí? Àwọn àmì náà mo ní tiwọn náà bẹ́ẹ̀, mo ti gbé wá rí, tó jẹ́ pé wọ́n plan káwọn yẹn lọ sójú ogun Boko Haram. Wọ́n ní wọ́n máa gbé kankan wá bá wọn, ẹ má wọrí, ẹ má nìṣó, helicopter gbé bọ̀ wá báyìí. Wọ́n sì rí pé helicopter gbé kankan wá. Nígbò dá àwọn tí wọ́n rán lọ lójú pé ẹnu kú ni wọ́n ti wá lọ yìí. Gbogbo wọn yarí, wọ́n wá pé ìkan béèrè lọ́wọ́ ọ̀gá wọn. Látara béèrè yìí, àwọn tó kù bá yarí páwọn ò lọ́mọ́. Wọ́n gbé arákùnrin yìí o, kódà odidi ọdún bíi 3 lòun nìkan lò ní àjàalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ Fẹ́mi Fálànà tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti dájọ́ kú fárákùnrin àtàwọn míì tọ́jọ́ gbé. Bí wọn ò bá ti ṣe kú péré nítorí òdodo. Níjẹ́ olódodo wá fẹ́ irú ìlú tí òdodo ò bá ti lẹ́nu, ìlú bẹ́ẹ̀ kìí sẹ́tù. Ọlọ́run kìí nífẹ̀ẹ́ sí irú ìlú bẹ́ẹ̀. Ẹ̀yàn jẹ tẹ́ẹ̀yàn wá jẹ lójú wa tá dẹ̀ rí. Àwọn èèyàn dẹ̀ sọ pé tẹ́ẹ̀yàn wá jẹ tó, ẹ fún wa láyé ẹ̀jẹ̀ a máa lọ, ẹ̀kọ́ ẹ̀ gbà. Àwọn alájẹbánu lè ò bá kan náà pé wọ́n Nàìjíríà láwà, ẹ kò sí wàhálà. Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé wa. Èmi ṣe ládùúà o ní agbára Ọlọ́run wípé December tá a wà yóò ní parí bá olóyè Sunday Igboho bí tó wà pẹ̀lú ògo Ọlọ́run. Mo ṣe fídíò kan jáde lénìí, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo bàbá ẹ promise wa orógbó ẹ̀ ṣe mọ́. Mo ti ṣe fídíò lé orógbó lórí. Ẹ̀yin tẹ́ wo ti Tẹ̀dú
mo ti ṣètò orógbó náà. Inú mi dẹ̀ dùn gbogbo kọ́mẹ́ǹtì tí mò ń gbọ́ lẹ́nu àwọn èèyàn torí mo dìídì fi ọkàn balẹ̀ gbá rìsáàchì ẹ̀ gan ni. Bẹ́yìn náà bá wù ẹ́ rí i pé ókè ọ̀gbẹ́ni ìgbá rìsáàchì ẹ̀ lóòótọ́. Kódà tí mo fi síta nísìn gbogbo tí ju 2-3 hours lọ. Ẹ lọ wò ó tó bá ní nǹkan wà informative bẹ́ẹ̀ ni torí mo fọkàn balẹ̀ gbá rìsáàchì yẹn gan àwọn òwúlò tó pà ń bẹ̀ pọ̀ gan. Kódà ẹ̀yin tẹ́ ẹ bá lẹ́jọ́ ìtọ̀ ṣúgà ẹ lọ wò ó ẹni tí ò fẹ́ ní àrùn jẹjẹrẹ tá à ń pè ní kánsà tí ò fẹ́ kó mú òun kò sì ní mú wa ẹ lọ wò ó bẹ́ẹ̀ ṣe lè ṣe tí àrùn yìí ò fi ní dọ́dọ̀ wa ó wà ń bẹ̀ àtàwọn oríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Báwo la ṣe lè fi orógbó la ṣe lè fi pa oró ejò ó wà ń bẹ̀. Báwo la ṣe lè lò tẹ́jò tí ẹ̀ ní délé wa rárá ó wà ń bẹ̀. Ewé orógbó bẹ́ẹ̀ ti ṣe lè bá sọ̀rọ̀ tẹ́sì rí ń tẹ́ ẹ sọ tí ó máa ṣẹlẹ̀ ọjọ́ kejì ẹ ṣá lọ wo fídíò yìí gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ti bá mi dá sí ọ̀rọ̀ ìyàwó Timothy mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ ṣé o mo rọ́wọ́ yín bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé ẹ kò rí bí mo ṣe rò bá a ṣe dìde mọ́ya Maria kọ́ làwọn èèyàn ṣe dìde ṣùgbọ́n tí ò ṣe fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ ni pé nọ́mbà ìyàwó Timothy wà ń ta account number direct ó wà ń ta ẹ lè pe obìnrin náà kẹ́ sẹ́ndì tẹ́ bá máa sẹ́ndì fún direct àmọ́ àwa ń ṣèkan lọ́dọ̀ wa bí tó jẹ́ pé NGO wa a fẹ́ fún lówó kan kìṣí òun bá ń tá bá rí gbà sí tó wà lọ́wọ́ tiwa a kó jọ a lọ gbé fóbìnrin ìkìṣí yóò fi ṣètò ẹ̀jẹ̀ ìyẹn ní táwa plan ìwọ tó bá sì fẹ́ wa bá wa dá sí account number wa ó lówó lójú ìwòran yìí ìwọ náà bá a ṣe bẹ́ẹ̀ ẹ̀yin tí ẹ bá sì fẹ́ bá wa dá sí ẹ gbìyànjú láti bá wa dá sí ẹ̀yin tó sì jẹ́ pé ẹ ti subscribe fún wa ẹ gbìyànjú kẹ́yìn náà bá wa buwọ́lu channel wa yìí nípa ìtẹ̀ subscribe bákan náà ni pé notification bell náà kẹ́ gbìyànjú láti bá wa tẹ̀ oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tẹ́ ẹ gbogbo yín náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ojú tẹ́ wá fi ń wò mí ojú náà ò ní fọ́ o bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ mi etí náà ò ní di láéláé lágbára Ọlọ́run èmi Ọláwìyí Adébáyọ̀ ọmọ Sàbúrì ọmọ ọba tíṣà lábẹ́òkúta agbè mi ṣetán o ó ń rè ìlú Aró àlùkò mi ṣetán ó ń rè ìlú Ọ̀ṣun lékèlékè mi ṣetán lónìí ó ń rè ìlú Ìkẹfùn ẹ ṣe tó jẹ́ àpàdé lọ́la ọ̀sẹ̀ lágbára Ọlọ́run ọba Olódùmarè níbi tí èmi bàbá Gbàgede mọ̀ tí tún máa mú ètò mi wá mo wá ń fi àsìkò yìí sọ fún wa ṣe ládùúrà wípé kójú wa kó má kọ àtúnrí o láyọ̀. Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn aróyin kẹ́yè kínní ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀yin yan wa mo rọ̀ yín o ẹ máa bá mi wo BGI TV Bàbá Gbàgede olólùfẹ́ Yorùbá ni ó fẹ́ òótọ́ sísọ ó máa fẹ́ràn àwọn ènìyàn ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá ẹ máa wo ibi tó yẹ ká máa bò ní gbogbo ìgbà ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́ ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni ojú wa ò ní fọ́ etí wa ò ní di o iléeṣẹ́ náà kò ní dàrú iléeṣẹ́ náà á máa dàgbà sókè BGI TV ẹ má fi ṣeré. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi
wọ́n wà lọ́wọ́ lọ́kàn òjọ̀gbọ́n ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV bàbá gbàgede ìmọ̀ TV èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160 BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.